eleyi tun lagbara o eleyi tun lagbara o oro okunrin la muwa o abi on pe ni Abdullahi weda omo ilu o ni omo Ilorin Abdullahi weda omo Ilorin on gbe sangu ota nilu Eko wa mo pe ni Abu omo Sekina omo Ilorin ni bo kini Abu se gangan bawo ni Deborah se je si Abu bawo de ni omo yi se je omo to pe lo fe mi oya mama e ba salaye bo le yin se je e salaye mi ni ya Deborah o Abu si pa le o tolo won fi omo mi asi ko mo fun o si pa Deborah mo o si pa Deborah lo ru moju mo ana o awon ti o jo n gbele mo lo ye ki Deborah o dide le ko lo so ko ri la ko si nigba si won ja leku won bo ku Deborah ni ole o si ko mo lo legbe Deborah ni leyi se oju ogbe wa lara Deborah abo fun lorun pa ni nigba tan ba se omo yi ta lo lomo yi ke se Abu ni o bi mo fun o ti bi mo ki ko to lo sodo Abu nigba ti o wa pa Deborah tan o gbe omo isa lo agba mi o yin yo sanu mi o I want to go to the house. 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 Iwo mo ba mi photo yen tin ba tin so en to ba ti kan ko kan e se mama eyin eyan ti en wo wa nle mama ti en wo ni olodum mo je ki abi amu foju sunkun omo ma fi photo yen mama ti en to duro yi omo won ni awon ni ya omo te en wo yen oruko omo yen ni je Deborah Deborah di ago ti koko ni oko kan tele ijade laarin won o ku olodo oko yen abi be ni o lati la fa bu weda o igba to ku olodo oko yen o wa fe okunrin yi okunrin lo fe won pe ni Abu weda weda o n gbe ni sangota ni pinle ogun sugbon ta n pe ni ilu Eko pinle ogun pinle ogun ni bo ilu Eko ni omo Ilorin ni o se wa ri omo eleyi ni Deborah bi tele si ni oko to koko fe ni Ibadan ko to di pe o fe Abu omo to koko bi ni awali ni won pe o lo koko bi si Ibadan ko to fe Abu won wa ni loru moju ana okunrin yi Abu o wa pa eleyi sinu ile nigba to pa tan eni eleyi ni Abu o lo pa eleyi sinu ile Deborah iya ti e ni mi o o ti komo tin toju mi won wa mu ofo omo re wa ba nbadan pe Deborah ti ku o ko si sadede ku o Abu to je oko re o ti pa sinu ile o Abu ti pa ran mi le nigba to wa pa sinu ile tan o wa wo pe ko ye ko won sanwo lo omo ti Deborah wa bi foko mi ko to dodo re o ti wa gbe sa lo so eyin eyan wa te n wo wa te baba wa ri oju tojo bayi Abu loruko re nje Abu weda gbogbo omo Nigeria nwa o ile ise olopa gan ti declare wanted pe ki won wari omo to gbe sa lo ngba to nlo ni o ko lo bi omo yi omo ti iyawo re to pa bi fe lomi ko to fe o le leyi ti won jo ngbe o ti wa gbo mo sa lo ngba to pa iya re tan Abu weda ta nwa re o o gbe sangu ota nipinle ogun nilu Eko Abu weda ta so ni o enikeni to baba wa ri tori tolorun o ti so ya idi o ti foju sunkun omo bayi o ti jabi si polodo esanu mi o esanu mi o Abu weda ni o Abu weda re bi bo lodo re to n gbe sangota na
0900 260 0871 17. 0900 26 30 87 17. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30 87. 0900 26 30